Yoruba dùn wò Classic TV. Gbádùn rẹ pọ̀. Ọ̀sìn. Ọ̀sán àgbàgbé ọ̀la. Ìgbàgbé. Ìfẹ́ rẹ̀ ni bí tí à ń pa mí bí ọtí ni. Dúdú rẹ̀ ni máa ń dá lọ́rùn. Ó pa rẹ̀ náà dá lọ́rùn. Ọkà rẹ̀. Ṣé obìnrin kan pẹ́? Ọ̀bùnú. Mo lọ sí wa ń bọ̀. Tẹ̀lé máa lọ, a máa ríra. Mo ní kí wọ́n rán létí pé ẹ̀rọ bá dé wà. Ó gbà mí. Ibi yẹn ni. Wá yàn yín. Mo èsì ọ̀nì ẹ̀. Gbà tí ẹ ṣàfihàn ọ̀tán lọ. Ẹ ti jẹ́. Fákàbìkì sáwọ wọn wà ní ìbàjẹ́ báyìí ẹ bá ṣe tán ẹ máa pé wọ́n ń nawọ́ ọ̀rọ̀ wọ́n ń nawọ́ ya èsì ọ̀ àgbàyẹ̀wò ní bàbá èbó jẹ́ èmi mọ̀ dá tó yìí ní sọ̀bàdí ọmọ ẹlòmíì dáwọ́ wo ó tó gẹ́ lọ́lọ́ yìí ó tó gẹ́ wọlé èso tó bá dọ̀lẹ́ máa tẹ̀síwájú ẹ́ tó bẹ́ pẹ́ ọ tó wọlé orí rẹ̀ bàjẹ́ ó ń pàlàpàlà ọmọ àlè ọmọkọ́mọ ọ̀bí kọ̀ wá lálẹ́ yìí mọ́. Ọgbọ́n burúkú ń bẹ lórí rẹ̀. Ìfẹ́ rẹ̀ náà ní pa mí kú bọ̀. Ìfẹ́ rẹ̀ ló sọ mí dàgùtàn. Ìfẹ́ ìbíyẹmí mi àyìnbó. Òun ló sọ mí di ewúrẹ́ tí ń ké lọ́gànjọ́ òru. Ìfẹ́ rẹ̀ ti sọ mí dàkúdà pátápátá. Wá gbọ́ láì rí ọ̀rọ̀ olégún bí ìbá rí ọ̀rọ̀ ní olóko bí ìbá wa ṣàgídí tí mo darí lọ lé pé n lè sùn láì rí ọ. Ohun tí ń sùn ò lè sọmọ náà. Bá mi talẹ̀. Àgbékalẹ̀ ọ̀rọ̀ àti wíwò tó máa ń wúlò fi yàtọ̀ láwùjọ ọkùnrin. Ṣé ló tán? Ìdí nìyí mo fi pinnu wípé ọ̀dọ̀ rẹ ní ìsọ̀rọ̀ ìka. Ìdààmú. Lóòótọ́ wípé ọkọ ní nígbà lọ́kọ obìnrin ìwọ ní ọkọ ṣoṣo náà. Yóò dáa fún ọ gbogbo ìgbà ní gbádùn rẹ ṣé bí n bá yé ojú ọba àwọn gbogbo rẹ ó dàrú ni. Ọmọ àlè ni ọmọ. Ara mi sọ fún mi mo mọ̀ pé nǹkan báyìí ó ṣẹlẹ̀ mo ṣe wáyà yín padà lálẹ́ yìí. Ọ lágbàlẹ ni. Mo lágbàlẹ agbátẹmí ò ní rìnrìn kùnì tó rìn yìí ni. Ló gbá mi báwọn. Ìgbà tó kí lọ sí. Ó di méjì. Mo bọ̀ méjì o. Ọba ilé dán kẹta wo ilẹ̀ ọ̀gá jù lọ. Èmi bẹ́ẹ̀ mú ifọ̀ ọ̀dọ̀ mi. Yéé kí lọ sí. Ẹlẹ́kẹ̀dá. Àwọn àjàlẹ̀ yìí wà. Kayọ olórí dá kò ní dá kò ní dá má bọ̀ yín àyè má bọ̀ yín àyè má bọ̀ yín àyè
ìwọ ọmọdé yìí tí mo sì dábọ́ kí ní ìtó tí mo pé ọ wọlé kọ lọ́sùn ọtán yọ gọlọgọlọ ọtán yọ bòde wọn èsì ọ ni kò burú ń tó jẹsùn tó ń jíjẹ ni ìwà bọ̀ ṣe kán kókò yọ wá kán bákẹ́ ọ wá jẹ yọ wá sọ ọyá kò burú ọyá wọlé sọ ọgbọ́n nìyẹn mo ní ọ wọlé tọ́ bá kọ ọyá wọlé wọlé ń tí ó lù ọmọ ẹ láàrin mi ò ní lù ọ wọlé nṣó ìdí tí wọ́n ń fọ ọ́pọ̀ náà kọ́ ló fi ń pò gírí. ìbí ẹmí gbogbo ìgbà ni mo ń gbádùn rẹ. mo máa ń gbádùn rẹ. gbádùn rẹ púpọ̀. èmi náà máa ń gbádùn rẹ. ọlọ́run ojú dáa fún ọ ọlọ́run ò ní yà wá. àṣẹ. mo máa wà fojú mi sọ́nà o bó ti ló wà ní kó o wá o wọ́n fojú mi sọ́nà sọ gbọ́. Tada, le. Kí ni? Irú obìnrin yìí, kí ló tó lọ́rọ̀ gbọ́? Kí ló tún fẹ́ kí n ṣe fún ọ gẹ́gẹ́ bí ọkọ tí n ti ṣe fún ọ? Ibo lọ ti ń bọ̀? Kí mo gbọ́ tó wù ú tí mo ti ń bọ̀ ṣé bí wo bá jáde ì máa ń béèrè pé ibo ló lọ àbí mo ti ń bọ̀ ṣé máa ń béèrè o ò fẹ́ kí n jáde rọ̀ lọ pa ó ṣe é ṣe. Tọ́ ọ̀dà kò burú tó bá jẹ́ pé ògbójú rẹ tó ọmọ ń lò tó ọmọ fi wọlé gẹ́gẹ́ bí ìṣe rẹ ni ní láàrin èmi rẹ kò lè ṣẹlẹ̀ sọ́ọ́rí bá mi tálẹ̀ rẹ tó sí lọ́hùn ọ̀ wá wọlé sìn ọ kó gbogbo ẹrù rẹ ọ gbalé rẹ lọ èmi rẹ kọ́ la jọ súnlé lónìí. kó o tó wí ìwọ náà máa ń jọra ẹ lójú ìwọ náà dà àrọ́jú jẹ́ ọkọ̀ ọ̀bùn tún ń dàpọ̀ ẹ̀ kéré ó wà lẹ́yà ó yá ó wà lọ́fà ó fà ó wà ní fọnáfọsù ó fọná tán ó gbàgbé su tí ò bá ń ṣe ohun tó dé gan-an ni tó ní ó wá wò ó ìwà àbáláàrú ẹ̀ òní gan-an ní kẹrù kúrò nílé ọ. wọlé kọ́ lọ lọ́ọ́ kẹrù rẹ ìfẹ́ ọmọ nọ́bì. níbo àfira yáyáyáyá ntá ń bọ́ lọ́wọ́ àdẹrù ẹgbẹ́rẹ́ sẹ́rí tó ń bọ̀ wá ìyẹn ayé èsè bùjókòó rẹ̀ mọ́ ó ti wọlé ọkọ iná lèmi kì í ṣe bùjókòó rẹ̀ mọ́ má sẹ́rù ya kalẹ̀ ó kọ́ ya tètè padà síbi ó ti ń bọ̀. ìyìn lọ́mọ o ìyìn fẹ́ ṣe yan bọ́lá mọ́ ibi tí wọ́n ti sọ pé ó dàárọ̀ kì í ṣe mí ní ìsọpọ̀ ẹ̀ka alẹ́ mọ́ orí ti yọ mí kúrò nínú ìyà. ọ̀sẹ̀ ìbẹ̀rẹ̀ ya ni ẹ̀ ọ̀sẹ̀ ìbẹ̀rẹ̀ yàyà tí ti fi jọ́ ní àyè ò ní kábákábá lọ́ọ̀kẹ́rù rẹ̀ tó máa lọ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ ọ̀yá gbárù kókó ní ìbí bẹ́ẹ̀ kọ́ ohun tí ń fojú ẹ̀ rí ara rẹ̀ ọkọ̀ ọ lọ ni. ó bá jẹ́ ìtẹ́fẹ́ nù ìmọ̀ lọ àmọ́ mi padà síbọ̀ mọ́. ọ máa lọ náà ni lílọ ní kẹ́yìn bọ̀ yìí bájọ́ òru bá já mẹ́rí légbó ni odò yìí sàn kó bojú ẹ̀yìn ọ̀yá afúrá kó gbé gbogbo àlùkù olóòórùn ó ń bàjẹ́ èèyàn yọ̀rọ̀ ó ń ṣekúṣe ó ń nẹ̀bì alágbẹ́rún igi yìí dà ọ́ àpá wèrè ọ̀pá àpá wèrè lọ́wọ́ bá ń kọ́ àkọ́ṣe sí méjèèjì òkèèrè òkú àbánilójú gbẹ̀yìn. ìwọ lórí láyà wá bá mi lé mi. ìwọ ọfọ ọgùn mi nù. ọfọ ọgùn mi mú. ọkọ ṣerú rẹ mọ. ọkọ ṣerú rẹ mọ. ọ̀dà. ẹjọ́ rẹ kọ́ ṣé wọ́n wálé mi wálé mi dúró síta nìkan ọtún wọ̀yẹ̀wù mi ọtún. ọ̀dà. èmi dààmú ni wọ́n sì lè gbárù rẹ̀ mi ò lè gbárù rẹ̀. ààyè lè gbárù rẹ̀. ẹjọ́ rẹ kọ́ mọ̀ bí tọ́ gbélé. ọ́fì ò ní pìtàn mọ́ gbà mí. ọ́fì ò ní pìtàn mọ́ gbà. aṣọ rẹ rẹ. ọ̀dà èmi gbà sọ èmi ò lọ fún yín náà. ṣẹ́gbọ́ já lọ. wá ọ̀lẹ́yà bọ́ọ̀bà tiẹ̀ lọ bọ́ọ̀bà lọ aṣọ tí ń bẹ lọ́rùn ọmọ èmi mo rà á sì bọ̀. aṣọ wèrè wọ́n lọ. kọ́lé aṣọ wèrè wọ́n lọ gbà. gam jẹ́ sọ fún ọ bọ́ọ̀ bá mi fà jù tó. ọ̀dà mo bù ọ àmọ́ bó ti ń lọ òun ní dé
bẹ́ẹ̀ ni àlọ́rà mi ẹ̀mí ni kéèrè àbọ̀ rẹ̀ àtọmọ òfò rádaràdá tó bí. èèyàn pọ̀fọ̀ sí mi o ẹni bá pọ̀fọ̀ sí mi yóò lọ dúró dè mí lọ́rùn ni ìsọ fún ọ pé ìyàwó ọ̀lẹ̀ lágbà ẹni kéèrè. mọ́ lọ ọ̀rọ̀wọ́ mi eyín lọ́wọ́ rẹ̀. mọ́ lọ bọ́ọ̀bà sutílẹ̀ ní ìmọ̀ kọ́pẹ́ ńlọ́màlẹ̀. àìsè bí sùn mi. bẹ́ẹ̀ ni mo àánú wí ẹ̀ ṣe mi. lọ́ọ̀bẹ̀rẹ̀ ń tẹ́sọ̀ ìrẹ̀ fún ìjọ sí ẹsẹ̀ rẹ ní báyìí tálálá ń tó lọ lọ́sẹ̀. ọ̀dà bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ọ̀sọ̀ pọ̀ sọ̀gọ̀. ó lè ṣe kankan mọ́ ọ lọ. bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ òun bẹ́ẹ̀ ni òṣìṣẹ́. àṣẹ lóòótọ́ kò sí bá ṣe lè ṣe bòlò tí ò ní rún bẹ́ẹ̀ ìwọ láyàláyà ó gbé sí yẹn bọ́lá wa bá ń lé ìwọ gbogbo nǹkan lè gbà wọn lè gbà kéèyàn ṣe nọ̀bì lákàtà mi. sẹ́mi ni nọ̀bì. ṣé ìṣe nọ̀bì. sẹ́mi ni nọ̀bì. èmi lọ́ọ́ fàyà tì ọ̀dà ṣe é ṣe bí ìgbà tó yẹ pé oògùn ló ń lò fún oògùn lọ́dẹ̀ mi mọ̀ lọ́dẹ̀ mi. onábì wọlé sọ yóò fòtò bí mo fò ń sọ. omi látòrò. ibi ẹ̀mí bò ní. bó o ní bá lè mi ẹ káàbọ̀. ṣé mò ń bọ̀. ibi yẹmi. bá lè mi. bí wọ́n bọ́ sọ ọkọ̀ bọ́ sí àyíká wa jẹ mi. ṣé èso oúnjẹ tí oúnjẹ ló gbómi rẹ̀ lé náà. mo ní ìṣe sùúrù ni kó má bàa tutù ni. mọ̀ pé rèé ọ̀sẹ̀ lẹ̀. ibi yẹmi kí ló lọ sí lọ́dọ̀ Ògúnníyì. Ògúnníyì ìyìn lọ́dọ̀ Ògúnníyì o. ọlọ́dọ̀ Ògúnníyì. ó tún parọ́. ìyìn lọ́dọ̀ Ògúnníyì. ó tún ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ ìsọ fún ọdún ni pé irọ́ nínú ilé yìí ẹni bá parọ́ yóò jalè ọlọ́dọ̀ Ògúnníyì àbọ̀ lọ. ìlọ o. ó tún parọ́ ọlọ́dọ̀ Ògúnníyì àbọ̀ lọ. ọlọ́dọ̀ àbọ̀ lọ. mọ́nà mọ́. bí bá lu ọkọ sọ́ọ̀lù padà ní sọ́ọ̀lù padà ní. ọ̀fẹ́ mọ orú ọkùnrin tí mo jẹ́ lónìí. yóò lù ń pa lórí ibu. ìyá àjàlá ọ̀dájú ló bẹ̀ sá kọ́ má tiẹ̀ lè kọ fẹ̀rẹ̀ ńjọ́ kankan wá wo ọmọ rẹ nulẹ̀. ọmọ mi wò. àjàlá ni. àjàlá wa jẹ́ bí ọmọdé. tí ì bá sọ mí kí n kọ́ ààyè bàbá ọ̀tọ̀ ààyè ìyá ọ̀tọ̀ kọ́ yọjú sí kọ́ bá ṣeré bíi jọ́ méjì jọ́ mẹ́ta kó o sì padà sí ibi ọba ti wá. bàbá àjàlá ọ̀dà ọ̀jẹ̀wọ́ ọ̀bùkádà sọ̀rọ̀ o. ọ̀bọ̀n kí ni. sọ ti ń bẹ lọ́kàn rẹ̀. kí ni wọ́n rò pé ń bẹ lọ́kàn mi. èmi mọ̀. sọ́jáde tọ́ba rò bẹ́ẹ̀ náà ni kí ni. ọ̀dà náà bí bá tiẹ̀ wá wọ ọmọ mi ṣe ni wọ́n wà fẹ́rẹ̀ tí wọ́n sì kú o. kí ni ló burú nù kọ́ wá kó o lójọ́ méjì jọ́ mẹ́ta. ń bọ̀. nínú ilé ọ̀dọ̀ mi ni. kẹsàn táyé mọ́ táyé mọ́ táyé mọ́ mo gbúrò pẹ̀lú rẹ̀ táyé mọ́. èmi ni mo yìn. ìwọ láyà ọwọ́ lé mi ọwọ́ agbéyàwó mi ọ̀dọ̀ ọwọ́ ń bá a tó jọ. lọ́wọ́ yìnbọn sí mi. ó ti yẹ kó o ti kú dànù bí ìbọn ọba wa pa òkà ọ̀pọ̀. ẹ má ṣe bẹ́ẹ̀ o ẹ má ṣe. ọwọ́ rẹ̀ ṣe tó tí ò rẹ̀ lébi ọ̀. ẹ dákun ẹ gbà mí o ẹ gbà mí o ẹ dákun ẹ gbà mí. bàbá kí yọ àyàkú ọ. ọwọ́ adúlọ́ níwájú ilé mi ọ̀n bá yàwó mi sọ bí ìbọn ọba pọ̀ òkà ọ̀pọ̀. èmi tó yìnbọn sí tìbọn ọ̀ràn lọ́wọ́ máa ṣe ìfọ̀ká tí a bá bí ọ̀dà súnmọ́ mi ọjọ́ kú rẹ pé súnmọ́ mi wá tí mi lọ́wọ́lẹ̀ súnmọ́ mi tí n bá mú àmúrúmú rẹ wọ́n lábùkù. bí ẹ bá tó sí kíní kan kú ẹgbẹgbẹ̀rún sọ òjúkọ̀ bí ó kọjá lórí sàárè rẹ o. bàbá abẹ́lẹ̀ bí a ẹ̀ṣá ń jàǹtò obìnrin àtẹ̀ntọ̀ lásán níbi ẹ̀mọ́ kóbìnrin tó bá bímọ fún mi tó kú sílé ẹni láti sì sílé ẹni bí òun ìyàwó ẹni. ilé mi wá lé ilé ẹ̀rọ kọ́ bá ń wọ́n gba nǹkan gbẹ́dọ̀ padà àbáfẹ́ wá bá mi tí n bá mú àmúrúmú rẹ n tí ẹ̀nu ẹjọ́ bọ̀rù. kí ló fẹ́ ṣe kí ló fẹ́ ṣe kí ló fẹ́ ṣe kí ni
kí ló fẹ́ ṣe. ewọ. ẹjẹ gbà ló kà bàbá adé ṣe sùúrù. ẹbí mi lẹ o ẹjẹ gbà ló kà o. ẹ má gbà ló kà àgbàlagbà nígbà tí ìsọmọ ike. ìrẹ́pọ̀ wo ni bẹ láàrin àwọn ọkùnrin tí ń fẹ́ obìnrin kan náà? Ìwọ ò gbọ́ òwe tí àwọn ọkùnrin máa ń pa yìí. Wọ́n ní afẹ́ni láyọ̀ fojú rẹ̀ wọ́n ní. Wọ́n ní nǹkan dùn mọ́. Ìyá lórí ọkọ tó lè jẹ nítorí ọmọ mi. Obìnrin tí ò bá lè faradà yẹn ní ọkọ. Ó rájà lọ́mọ. Ó máa ṣe. Ẹni lórí òní fìlà. Ẹni ní fìlà ò lórí sórí gbogbo àwọn ọkùnrin tó fẹ́ pátápátá kò sí ìtì ìwà rẹ̀ dànù. Tó bá jẹ́ pé èèyàn bíi tiẹ̀ lèmi ni ó yẹ kí n máa ti ilé ọkùnrin kan bọ́ sí èmi mi ládùúgbò tí ọkùnrin fi ojú mi rí. Ọkùnrin. Ajíbọ̀ lèrè olówó iṣu oníṣu rè Ajíbọ̀ lèrè Ajíbọ̀ lèrè. ẹ̀ẹ́dẹ́kẹ́ kí ló dé ó lè bọ́. ó tiẹ̀ da ó da ṣe é rí bó lórí ibú yìí ṣe wà bẹ́ẹ̀ mi bá ti roko tán fẹ́rẹ́ báyìí àṣé máa wọlé ti aya tèmi yìí máa ń fọ lẹ́nu mọ́lẹ̀ lójoojúmọ́ ó yà fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀ àbó sí èrè ni. ẹ̀gbọ́n kí ni ẹ sọ̀rọ̀. òótọ́ ni. ní kíni. tí baálé mi bá ti roko bàbá àbáyá aláwọ̀ wa mú tajútajú ńlé wa wọ́n sì ní tú aṣọ yóò ní sùn. mọ́jọ lọ. mo ti dúró. ṣé lóòótọ́ ni ọkọ ìyá ni ọ́ ọkọ ìyá. ní sùúrù má ti múra kankan lórí irọ́ ó tó bí ẹ̀mélòó tó ti ṣe lára rẹ̀. ẹni èjì ẹ̀ta. kí ni. mẹ́fà. ó má jẹ́ kí ni ó bí mi sí o jẹ́wọ́ ní ìsìn jẹ́wọ́ ara rẹ̀. ẹ̀mejìlá ni. irọ́ ni fẹnu ara rẹ̀ jẹ́wọ́ gangan mélòó ló pè fún mi. ilé ka. ṣẹ́gbọ́n ó lóun ò lè kà èmi tí mo lẹ́rù gan má ìkúnlẹ̀ o èmi tí mo lẹ́rù gan ṣé lè ka nǹkan mi. ẹ lè ka. àti kékeré ti fẹ́ wọn ẹ lè ka. àti kékeré mo ti fẹ́ so ìwọ ló ń bá mi yanjú ọ̀rọ̀ gbèsè ayé mi kò burú bó ṣe wà. ẹ fi yá mi. má bínú lèmi ó jẹ ìlú tóun ti lù bàjẹ́ kémi ó má bínú àbí. sẹ́ẹ̀rí bẹ́yìn ṣe wà yìí ẹ dá o yín kọ̀ọ̀kan tú sí fún ẹ̀yin náà yín kọ̀ọ̀kan fọ yín lẹ́nu yín tú sí fún yín pú bí àìmọye ìgbà. ẹ̀gbọ́n ẹ lè ṣe bẹ́ẹ̀ síbẹ̀ ẹ ti nà mí ẹ nà mí débì ni ẹwẹ bí yaba yọ lẹsẹ ayé tiẹ kọ mi rè ò lè gbé yín kọ lágbára ẹwẹ nà mí ẹ fẹ́ pa mí sí ẹ nà mí sí. kí n tó wá tú sí fún ọ kú ayé eléyìí kọ̀ọ̀kan ta náà. irọ́ ẹ má jà sílẹ̀ ẹ bá ti lù mí tẹ́lẹ̀ ẹ bẹ̀ fẹ́ lù mí pàmò dandan yaba yọ. Ajíbọ̀ lèrè. àfi bí àfi ṣe iṣẹ́ gidi ni ọkọ mi ní ṣùgbọ́n kò ní jẹ́ ṣe láì ṣiṣẹ́ láì ṣàbọ̀ tí ọkọ mi bá délé tí kò gba oúnjẹ wàhálà ni. kí ló dé kí ni mo ṣe. ọ̀fẹ́ dàbọ̀ ni tani baálé rẹ èmi ni baálé rẹ. ẹ dáríjì mi ohunkóhun tó wù kí n ṣe ẹ dáríjì mi ẹjọ́ tó lọ. ẹ má jẹ́ n bínú tán sí ọ má jẹ́ ìyàwó rẹ mọ́ lọ́wọ́. bàbá yọ kí mo ṣe fún yín. kí ló ṣe asopọ̀rọ̀jà ilé ní tú sọ ti yí ọ yọkọlú gbàtọ́ bí ìyàwó gbọ́ pọ̀sẹ́lẹ̀ ọkọ yọkẹ́ sọ́tàn yìí ti sọ fún ọ pé bákan yóò níbi kan tí ó bákan sí. nígbà tí ọjọ́ pé tẹ́mi bá lọ bì kan gbéyàwó àtàwọn ọ̀rẹ́ mi jọ wà lóde ẹ̀mú báyìí èmi ní mọ̀ kọ́kọ́ kanjúlé nítorí pọ̀ ń sọ mi kì í ni. ọmọ sọ pé kí n má lòde o kémi má lòde òru o kí n má lòde ọ̀sán o kí ni tiẹ̀ o ṣe bí tiẹ̀ ṣe tiẹ̀ o ṣe sọ bàbá yín lé yín. bàbá àbáyọ wọn àṣẹ máa sọ yín kiri mi yín sọ yín kiri. ọ sọ mi kiri. ẹ ṣàdáríjì mi ẹjọ́. sórí o tiẹ̀ ti dópin báyìí mọ wulẹ̀ sọ mi mọ sọ mi mọ o ti dópin báyìí sórí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ báyìí o ti délé yín o. ẹ wo bàbá àbáyé mi ò lábì kankan tẹ bá lé mi bọ ní kí n máa lé mi ò lábì kankan o. ọbẹ̀ mọ̀lé. ọbẹ̀ dà fún ọ ni. lọ́nà lè ní owó nílé mi. torí Ọlọ́run bàbá àbáyọ. láì jẹ́ pé ọkọ mi fowó oúnjẹ sílẹ̀ ohun tí ilé máa jẹ èmi ni wọ́n pèsè rẹ̀ àti wọṣọ àwọn ọmọ àti ṣe ojúṣe òbí lórí ọmọ káwọn ọmọ lè dẹ́gbẹ́ pé
èmi ni wọ́n pèsè rẹ̀ ṣùgbọ́n èyí tó bà mí nínú jẹ́ jù ní ọjọ́ kan. Àbáyọ̀mí. Ó ti ń bọ̀, mò ń bọ̀. Bàbá Àbáyọ̀mí ẹ gbà mí ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ olóṣì. Ìwọ wò mí tó o bá wo ẹ̀yìn mi lórí mò ń bọ̀ àbọ̀ nílé ọkọ rẹ lónìí ìwọ aláìní tìjú burúkú yìí oníranù máa bọ̀ Ọlọ́run ní ọkọ ẹ̀ olóṣì wẹ́rẹ̀. Ìyá Àbáyọ̀mí sórí tó ṣe wo bó ṣe tú ẹran lójú tàkútẹ̀ mi fún tó ṣe o kòkò ní gbẹ̀yìn kó gbomi kó gba sọsọ lóde o àti kó tẹ̀lé sí kó padà wá bá mi kí n dà. Ẹ̀mí gbọ́dọ̀ ṣé wèrè ló pè mí ni òun yàn mí jẹ ó sì tún fi ń hàn mí lójú ayé mi èmi ò níbi tẹ́mi ò lọ o ṣó ti gbọ́ ohun tó o bá fẹ́ dà ló dà ìwọ kìíní burúkú yìí ó tó gẹ́ ló ṣì. àṣé mi ò tí ì rí nǹkan kan mo délé àwọn ọmọ mi rí mi pé inú mi kò dùn wọ́n mọ̀ pé inú mi ò ṣe bẹ́ẹ̀ bàjẹ́ rí gbogbo bí àwọn ọmọ mi ṣe ń bi mí mi ò tẹ́rù tó ń sọ ohun tó ṣẹlẹ̀ àbí ojú tọ̀rẹ́ mi ojú òtì mi. kí ló dé kí ló ṣe yín. kò sí nǹkan kan. kí ló tẹ̀ wọlé tẹ̀ dúró síta. mo fẹ́ wọlé nìsín. kí ni mo sọ fún ọ kí ni sọ fún kó àgbọ̀dọ̀ wọlé wa. ẹ̀yin mẹ́ta lórí èmi nìkan tó sí ọmọ rẹ ẹ̀ ńlá mi lẹ́kọ́ bó ń bó tì mí ètò mi ọ̀kan tẹ̀lé kò sẹ́yìn kankan lẹ́nu mi mọ́ ó ti dà wò fọkàn mú mọ́ra tẹ́lẹ̀ ni ìfẹ́ sọ ìtumọ̀ ní ìsìn àsìkò ọ̀rọ̀ yìí tó báyìí ọmọ ẹ̀ ó kó lọ lé bàbá wọn ó kó wọn lọ lé bàbá wọn wọn èso ọmọ tèmi bó ti fura tẹ́ẹ̀mọ̀ nílé wa téèyàn bá bímọ kódà kéèyàn mọ̀ ní lọ́kàn láti kọlà fún àti bẹ́ẹ̀ kẹrẹ lè gbé lálọ bẹ́ẹ̀ kẹ́ ní bẹ́ẹ̀ kẹ́ ọ̀kẹ́rẹ́ sáà máa tèmi lélẹ́yìí. mo bínú náà mi padà dáadáa náà mi padà. ọ̀dà ní tùtù kò sí tó burú bẹ́ẹ̀ wọ́n á máa gbọ́ o sórí ọkàn gbọ́ kúkú òjò tẹ́lẹ̀ ló ń dá mi agbájá ní ìsìn ìdí mo wá fẹ́ lélẹ́yìí ọmọ tó o ní lọ ó mú padà wá sẹ́ẹ̀dẹ̀ tẹ́jọ́ máa gbénú ẹ̀dẹ̀ yìí o ọ̀ǹda kú tẹ́lẹ̀ dọ́bà á kú yányá kò kú yányá báyìí kò jù bẹ́ẹ̀ lọ. àṣẹ kékeré ni gbogbo tí mo rí láyé àṣẹ mi ò tí ì rí kankan mo gbàgbé nǹkan sí mi láti ọjà ìjọ kan dídé tí mo délé mo bá ọkọ mi lórí àbúrò tó jẹ́ ọba kan tó wá wá. bàbá Àbáyọ̀mí ọlọ́run ló ní gbàgbé nǹkan àbúrò mi fún. Ìyá Àbáyọ̀ ẹ gbà mí Ìyá Àbáyọ̀. ojú ọlá pé ìyá wa ọmọ ọba tí ń jẹ ṣe ìrògùn ọmọ ọbọ̀gùn bá lé ní lájò àpadà wálé wọn bínú ọkọ rẹ lòun ṣe ọ gbọ́ kí ló ṣe fún ọ. ẹ ṣeun ẹ̀yin ìyá mi àgbà yín ò dalẹ̀ ẹ̀yin náà ò ní dàgbà yẹn ilé àtọ̀nà tí yín náà ò ní dàgbò ẹ ṣé mo dúpẹ́ kò ṣe mí àbí ó ní ohun tó ti bá yín sọ tẹ́lẹ̀. kọ́kọ́ rẹ̀ bí mi sọ nǹkan kan ó kàn ní sábàáhùn bẹ̀ ọ́ ṣá ní tẹnu mọ́ bàbá Àbáyọ̀mí èmi gan-an ló ṣe fún ìyàwó rẹ tó le tó bá òun. ẹ ṣé mo dúpẹ́ ṣe rí n tó ṣẹlẹ̀ náà pọ̀ ṣe rí nígbà tí ẹ dákun yá mi ẹ̀yin dá mi mo fẹ́ sáré ṣẹ́yìn ẹ ṣé mo. ó jàre ọmọ rẹ.
ẹgbẹ́ dàkún. ṣáà ni mo rí ilé. kò ní lè fi nílẹ̀. wọ́n lọ pè mí. bàbá àbáyọ èmi ló ṣẹlẹ̀ nù ṣé ẹ ṣe pé o ti ṣàlàyé ní tó ṣẹlẹ̀ fáwọn tó wà. dákun ọkọ mo ṣàlàyé nǹkan kan fẹ́ ní kankan mo bẹ̀ ọ́ ni ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yóò wà láàrin èmi àti ẹ má jẹ́ tí mi ò bá wa gbọ́. sórí ìtìjú rẹ ìtìjú mi ìtìjú àwọn ọmọ wa ni àbùkù rẹ àbùkù mi àbùkù àwọn ọmọ wa sì ní pẹ̀lú o etí mi ò gbọ́dọ̀ bá wa dá sí ti ń bẹ́lẹ̀ yìí èmi ti gbà bá pélébù tèmi ni dákun má jẹ́ wọ́n gbọ́ kankan má jẹ́ wọ́n bá wa dalẹ̀ wá rú. ìyá bá ìyá àbáyọ ìyá àbáyọ. mo dáhùn. ó sì fi sùúrù tún lé ayé mi sí. ìyá àbáyọ mo wá ń jẹ́jẹ́ fún ọ mo ń ṣèlérí fún ọ pé àti sìn lọ ìmọ̀ sí dáadáa ń sọkọ rere ń ṣe bàbá rere ìwà tí wò ní sí lọ́wọ́ mi mọ́ bí ọba sọ pé kí n jókòó sí níbo jókòó sí ọba ní mo kọjá làákàn yìí kọjá rẹ mo ṣèlérí fún ọ. ó ṣe ọkọ mi ṣe mí dúpẹ́ àmọ́ ṣá o kí làwọn àṣẹ sọ̀rọ̀ ti fún lọ́la yìí tó bá lọ lóyún kọ́. kò lè lóyún mo ṣe ṣe ń ọ̀dá sí kò lè lóyún. ó ṣe ọkọ mi já wọlé kárẹ̀ bá wọn tó wá. wọ́n náà ṣe bá mi ọkọ mi padà dé o ó sì jìyà fún gbogbo ara rẹ̀ àti gbogbo ara àdúgbò lẹ́nu. tí mo bá ti fi bàbá àbáyọ mi sí ẹ̀kọ́ tí mo rán ọkọ ìmí ó ṣe ṣe kí ìwà rẹ̀ tí mo tún fẹ́ kó gbúgbú ti bàbá àbáyọ mi. ó sì di dandan màá tún fẹ́ fi ọmọ kan jù lórí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ màá máa rí mọ kélékèlé. nígbà tó bá fi máa yá ọmọ àpọ̀ rẹpẹtẹ apá mi ò ní kà mọ́. ọmọ wa ní wúlò fún lù kò ní wúlò láàrin àdúgbò máa wá di ọkọ. ṣùgbọ́n lọ́jọ́ òní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ìgbà tí mo bí wọ́n yàn wọ́n yanjú. Mọ́tayọ̀ níbo ló ti ń bọ̀. àwọn oníyè kan náà lé mi wọ́n ń pè mí. Mọ́tayọ̀ ọlọ́mọ màjẹ́ ọsọ mi lẹ́nu wọ ọmọ yìí lọ́wọ́ ń gbọ̀n bí ewé jóbélé o tún ti lọ bọ́n olóye. ìsìn kankan bá mi. ó ṣe kí ni lọ́wọ́ ṣe kí ni lọ ń gbọ̀n ọwọ́ à ń gbọ̀n bí ewé ojú omi ó ti lọ bọ́ kábíyèsí o kábíyèsí o ọba kí ọ kábíyèsí o ọba kí ọ sórí lórí ọ̀dà fún ọ kábíyèsí o tí ò sí o. kò sí láburú fọkàrà yín ṣé ẹ̀yin lẹ bí òun. àyè ẹ̀ ń bẹ́nu lé ẹ̀yà Mọ́tayọ̀ ẹ̀yà Àbáyọ̀ máa bọ̀ lálejò. ẹyẹ ìfòkọ mọ bá kí ló ń gbójú sáṣí. ìyá ẹ̀ ní. yóò dáa fún ẹ sórí rẹ ẹ fọkàrà yín balẹ̀ tí mo rí nù. kò sí wàhálà bàbá Mọ́tayọ̀ ló pẹ́. Mọ́tayọ̀ ni ìyá ẹ̀ náà rí. bàbá Mọ́tayọ̀ ẹ fọkàrà yín balẹ̀ ṣé ẹ nìyá arábìnrin bàbá rẹ ṣe rí. ọ̀sẹ̀ wá. ẹ̀yin ni bàbá ẹ̀. ó ti dà olóyè bí tá a fẹ́ gbé obì sí tẹ́lẹ̀ tóbi sí lálẹ́ wò bẹ́ẹ̀. ká tún díẹ̀ ṣe ni. kárò kó wọn lò ó ti dà kábíyèsí ní ká ké wọn ní ká ṣe ní ìpínlẹ̀ kábíyèsí ọba arúgbó ló bá ọba wa lálejò àwọn àṣẹ wọn padà lọ sí ìlú wọn àtàwọn àtàjọ lóye ọba arúgbó wá fojú kan arábìnrin ibi dídé ń kọjá lọ wọn bí ọba wa pé ẹ̀yin náà lẹ sì bírú àwọn ọmọ báyìí ní ìlú àwọn ọmọ tó dáa báyìí kábíyèsí lára àwọn ọmọ òun bí bàbá ṣe náwó ọ̀fẹ́ sí báyìí pé ọmọ òun wo àwọn ọ̀fẹ́fẹ́ ó ṣe hàn nù. wọn ló wà wọn ni ọba họ ọmọ mi ni ọmọ mi ni. ọkú oríire ọ̀rẹ́ ẹ ṣeun olóyè ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣeun. ẹ ṣe àwò oríire ńlá ni o lóòótọ́ ó hùwà bí ọmọ àtijọ́ ọ̀sáfẹ́ntì ọmọ rí síbẹ̀síbẹ̀ náà ọba tá a wí ìṣẹ̀ṣẹ̀ jẹ ni kì í ṣe wúyè
ọ̀sẹ̀ tí ń bọ̀ ní ìsìn yóò wúye bàbá sì ti ṣe wúye ẹ̀ tán ká ṣègbéyàwó ni. ṣe rí ọmọkùnrin tí ọjọ́ ọba yìí ọba tí wọ́n fẹ́ràn lu ẹ̀ ni ìlú ńlá sì ni tí í ṣe abúléko wọ́n ló rọ́ iṣẹ́ ń bẹ òwò wà ọba tó níláárí ni ọwọ́ àjọmọdé tí ọ̀pẹ́ láyé tí ì ṣe pé àjọba lónìí à ń ṣọ̀fù ẹ̀ lọ́túnla ó tí o kò sínú opó kíákíá tẹ́ ẹ bá lè fi fún ẹ ṣoríire ṣó ti yé yín nìyí. láfikún olóyè dákun ẹ mọ̀kùnrin fẹ́ béèrè ìbéèrè ọmọ èké kan o. ẹ dákun ṣé a lè kọ́kọ́ ṣègbéyàwó ṣáájú káwá sì wúyè tẹ̀lé. ojú ń kàn ọ́ ni. ó yẹ fi kẹ̀kẹ́ ṣáájú ẹ̀ sí. àkọ́bá àṣàlẹ̀ wa mu. ọ̀dà mo ti gbọ́. ṣe rí nígbà tá a bá ṣe ìwúyè tán a ṣègbéyàwó ẹ̀yin ọ̀rá ààyè ronú kí lẹ fẹ́ ẹ fàsìkò rìnà rí bí ìdílé ọ̀hún ṣe rí bí wọ́n ṣe láhùn sí bí wọ́n ṣe láwọ́ sí ọgbàgbé ni ẹ wà á lọ ronú tẹ́ bá gbà so ti yọ ilé ìyá o ilé bàbá o òye mi ẹ ronú ẹ ń lọ́pọ̀ mẹ́ta. mẹ́ta náà ti da ó ti tó. kò rí bẹ́ẹ̀ ẹnu mẹ́tẹ̀ẹ̀ta hàn ìwọ mú ìlọ́po méjì àwa tá a jó lóye ìdá kan ti wà. àjọpin ni. ìlọ́po méjì nǹkan ò lè kan ọ̀tán táwọn ẹrú ọba náà bá ń dé níbi ní kó wádìí dáadáa. mọ lọ dà wọn ìlú ẹ dára bá rẹ èmi àná ọba. àǹtí ń wò yìí ṣé kìí ṣe pé ẹ bá dérò pé kọ́ ọmọ lọ. olóyè kò jẹ́ họ. àfàjámu o. olóyè tó bá họ ẹ pa mí. ó ti wà ó ti rógun ògbélé ẹ gbọ́dọ̀ jẹ́ ọ jáde mọ́. ọba ti gbẹ́sẹ̀ lé o. gbogbo tí ọba ló ọmọ tẹ̀ lọ. ó ti yé mi olórí tó ń gbọ́ o olórí tó ti ń gbọ́. ẹ kú oríire. ẹ ṣeun ẹ ṣeun ẹ dákun ẹ wọlé kẹ bó tiẹ̀ sómi kẹ ẹ mọ ẹ dákun. bówó bá wà lọ ẹ fún ọmọ ẹ ti jẹ́. iná ẹ̀ tiẹ̀ wọlé olóyè yín òun nǹkan kékeré. ẹ kú rìn ẹ kú dìde ẹ yá bàjọ́. ẹ kú kalẹ̀ o ẹ lẹ jíjẹ mímu ń bẹ o kódà alẹ́ ràn ọ̀gbẹ́ tó dáa mo sì ṣẹ̀ṣẹ̀ ru ẹ̀fọ́ tó dáa ní irú dùn gbà. nígbà tá a bá jíṣẹ́ tẹ́lẹ̀ mọ́ ṣe o bá yẹ pé àgbẹ̀ bá wa ní ìlú àmọ́ ìlú dùn la wa mú báyìí. ọdún yẹn bá ń ṣírò olóríire ńlẹ̀ yìí jẹ́ kan àwọn àgbà ní oríṣi ọ̀nà mẹ́ta lèèyàn tí làbẹ́ tí wò èèyàn á máa tẹnu là èèyàn á máa tábẹ́là èèyàn á sì máa tójú là ó dàbí pé bí mo ti wú ọ̀rọ̀ yìí oríire ọmọ ọ̀pọ̀ nínú oríire yín àwọn ọmọ tẹ́ ẹ bí ń sọ yín dolóríire nítorí pé wọ́n ń ṣoríire àmọ́ bóbá ayáyá àmọ́ orí tí ẹ yàn ṣùgbọ́n mo kí n kú oríire yín ṣe rí wọn ní ká tó fìyà joyè láàrin ìlú láti jẹ ni wọ́n wà ní ṣèdárò olórí ọ̀dọ́ tó gbéṣẹ́ ìjọ ni ṣùgbọ́n ìlú ìwà láìlò lórí oyè olórí ọ̀dọ́ ó ń jẹ ọba lẹ́yìn ẹsẹ̀ ni ní àwa ní àlèmọ́ wo gbogbo ẹran báyìí ní àbá lọ́dà kí wọ́n lọ ọ̀tún kí wọ́n lọ òsì kí wọ́n yàrin àwọn ọ̀dọ́ wò wọ́n wá wò pé nínú wà kàlà kíkanjú kọ́rọ̀ òdélẹ̀ ká mọ̀ ọ́ wí tàbí ká tètè mọ̀ ọ́ gbọ́ ká lọ́ra ká yára gbọ́rọ̀ ká lọ́ra tó lè fi ọ ìsìn àbí àwa ń wá kí ta láràn sígbà tí aràn sógun tí ó bí là kọ́mọ lẹ́wà gbogbo ń tọ́ dáa tọ́ yáàyì tá a máa wò mọ́yàn la ìníyàn rí mọ́yàn ní tá à ń wí wọ́n ní ọmọ yín àbáyọ̀mí ní gbogbo ìlú panupọ̀ pé yóò jẹ́ olórí ọ̀dọ́. ọmọ wa ẹ kú oríire o oríire yín òun ò ní dìbànújẹ́. àṣẹ àṣẹ àṣẹ. láfikún ìlú ti ṣètò wọn ti kọ́lé fúlẹ̀ olórí ọ̀dọ́ tuntun. bẹ́ẹ̀ ni wọ́n yìí tọ́ka ní ìṣe ni àsìkò tí ẹ kò lọ sọ́hùn tàbí ká pé tóun ó kò lọ sọ́hùn tí ó máa lọ gbé bẹ́ẹ̀. yóò kó lọ ààfin ti wà nílẹ̀. ẹ ti gbàgbé ni pé ẹni tó bá jẹ́ olórí ọ̀dọ́ ìgbàkúùgbà tó bá papòdà tí ewé ọba bá gbó tó bá rẹ̀ olórí ọ̀dọ́ ni wọ́n fi jọba kó lè bá àmọ́ láàrin àfi kọ́ ààfin fún. wọ́n ti kọ́ ààfin fọ́mọ mi. kò ní bá yín gbé pọ̀ mọ́ ó ti ń súnmọ́ pọ̀ ọba lóhùn. ṣé ẹ ti gbàgbé ni wípé ẹni tó bá jẹ́ olórí ọ̀dọ́ ìgbàkúùgbà tó bá papòdà tí ewé ọba bá gbó tó bá rẹ̀ olórí ọ̀dọ́ ni wọ́n fi jọba léè tó túmọ̀ sí pé kó máa múra lẹ̀
fún àtijọba tuntun. Ó sì gbọ́dọ̀ wọn fi kọ́ra alẹ́. ẹ ṣeun ẹ dákun ẹ jẹ́ ń pè olórí ọ̀dọ́ náà kó náà wọ́jú kàn yín. Àbáyọ̀ olórí ọ̀dọ́ ọba lọ́la Àbáyọ̀. wọ́n ti mọ̀ pé lọ́ba wọ́n ò yá wọ́n ti mọ̀ pé lọ́ba lọ́la àwọn tí wọ́n bá wà lóyè wọn yìí fẹ́ gbọ́ kápẹ́ nìkan wọlé yá. wọ́n kàn fi yàn wájú yín ni Àbáyọ̀. ilé ọ̀rẹ́ ìlú òótọ́. ìròyìn ayọ̀ wọn gbé wá ká wọlé o. ọ̀rẹ́ nu ẹ gọ́gọ́ bí ẹnu wájú wele. ẹnu olórí ọ̀dọ́ ló àárẹ̀ ọ̀dọ́. ikú ò ní pọ̀ mọ́ ọmọ yín lọ́wọ́. àṣẹ èmi lè jọ ó gbọ́dọ̀ àwọn èmi lè. ẹ ṣeun bàbá. Àbáyọ̀ ìròyìn ayọ̀ mọ̀ ń bọ̀ dé ìsàwọn olóyè náà dé ìsàwọn olóyè rẹ̀ gbomi lọ́wọ́ mọ̀ gbomi lọ́wọ́ rẹ̀ wọ́n lákọ̀ wọ́n olóyè. ìyá tó ti ń jìyà nítorí ọmọ kí ló ṣe. Ìbíyẹmí ọ̀run rere o. ó yá gbogbogbò kó kúná dáadáa gbó kó kúná kò tí ì kúná o kò tí ì kúná o gbó kó kúná èwo ni gbé tó tún ké ń sìn ebi mo ti sọ fún ẹ mo ní kó má ké mọ́ ara ìyá ẹ ó gbádùn kò sí nǹkan kan tó fẹ́ ṣe á jẹ́ ń gbọ́ ẹkún ẹ mọ́ o ó ti tó kò ní sí nǹkan kan kò ní ṣéwu lágbára Ọlọ́run ó yá máa gbó jàre máa gbó lọ tọ̀ máa gbó. má sunkún mọ́ o àníra ìdá o má sunkún mọ́. mọ́mí olúwa ṣe o Ọlọ́run ṣe wá dájà olúwa ṣe a máa dúpẹ́ báwo ni Ọlọ́run ṣe o mọ́mí ti lájú o. Ọlọ́run ṣe bàbá yín kọ́. wọ́n sáré lóko wọ́n lọ jáwé lóko. ẹ pẹ̀lẹ́ ẹ ṣeun mọ̀mọ́ ẹ ṣeun. Olúwa ló ṣe o. ìyá mi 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 ìyá
Yeah.
ìyá mi, ìyá mi. Ìyá mi, ìyá mi o, ìyá mi, ìyá mi o, kí ni bàjẹ́ gbàgbé rẹ̀, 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 kí ni bàjẹ́ gbàgbé rẹ̀. Ìyá mi, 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 ìy
Yeah.